Ẹ káàárọ̀ akúyálẹ̀ ta níbi tí oníkálukú wa ti ń gbọ́. A wà ní ìlú Ofiki ní agbègbè Atisbo local government ní ibi ọdún bàbá wa alápinni tí gbogbo àpinni òòṣà tó jẹ́ bàbá Oòduà fún wa ní ìlú Atisbo local government. So àwọn èèyàn wa lélẹ̀ ìbéèrè pé ẹrọ́kùnrin ẹrọ́bìnrin ọmọdé wà níbẹ̀ àgbàlagbà wà níbẹ̀. Àwọn òfin gba kọ́kọ́ a ò padà sẹ́yìn. Nínú wọn bàgbàtà dẹ̀ nígbàgbọ́ pé orílẹ̀-èdè wa yóò sì dúró láìpẹ́ kí Ọlọ́run kó mú adé ilẹ̀ náà ní ayọ̀ àti àlàáfíà. So èmi ọmọ yìí ni mò ń sọ̀rọ̀ Ayọ̀lẹ́dẹ̀ Atisbo kọ́lọ́run Elédùmarè kó dúró tiwa ẹ wò àwọn èèyàn lélẹ́yìí o àwọn èèyàn ni ẹ wò wá o àwa ń bí o àwa ń bí o gbogbo aláwa ń bí iṣẹ́ tí kí wa àwa lélẹ́yìí o láti ìlú Atisbo ọ̀pọ̀ lélẹ́yìí o gbogbo wa ni o àwa ni o àwa lélẹ́yìí o lógo Yorùbá nation Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá ẹ wò àwa lélẹ́yìí o orílẹ̀-èdè Yorùbá ní kíákíá àgẹ́rẹ̀ la wà o àgẹ́rẹ̀ náà ń pè bí yìí o orílẹ̀-èdè Yorùbá ní kíákíá àwọn lélẹ̀ àwọn lù wá lélẹ̀ àwọn ọ̀pá orílẹ̀-èdè Yorùbá àwọn wọlé sí lélẹ̀ ìjọba ṣe ń lù wọ́n ní ató ẹ wò àwọn bàbá wọlé lẹ́yìn o àwọn bàbá wọlé everybody ẹ wò.